Ẹ kú dédé wòyí, a kú àsìkò yìí, ṣe dáadáa la bá yín. Orúkọ mi ni Olórí Kira. Ohun tí a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí lónìí ni ètò ẹbí nílẹ̀ Yorùbá. A ó wo ètò ẹbí nílẹ̀ Yorùbá láyé àtijọ́. Bákan náà a máa wo ètò ẹbí nílẹ̀ Yorùbá lóde òní tá a wà yìí. Tá bá ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ti ayé àtijọ́. Láyé àtijọ́, àti ẹ̀gbọ́n ni, àtàbúrò ni, àti bàbá wọn ni, àti ìyá wọn ni, àtàwọn aya wọn ni, ilé kan ni gbogbo wọn máa ń gbé. Láyé àtijọ́ yẹn, orúkọ tó máa ń pelé náà ni ilé ká. Wọ́n máa kọ́ pẹ̀lú amọ̀ náà fi máa ń kọ́lé yẹn. Àwọn akọ tó kọ̀ máa tóbi lọ, tí inú ẹ̀ máa tó máa rí gbalasa lọ. Yàrá máa wà ní ọ̀tún òsì ọ̀tún kọjú síra wọn. Tí ọmọkùnrin àkọ́bí tó bá ti níyàwó, lẹ́yìn ìgbéyàwó, ibẹ̀ náà ni yóò fẹ́ ìyàwó rẹ̀ sí. Àbúrò náà bí wọ́n ṣe nìyẹn tó jẹ́ ọmọkùnrin, ilé bàbá wọn ni wọ́n fẹ́ ìyàwó wọn sí. Àwọn kó àwọn ọmọ wọn pọ̀, wọ́n máa jọ gbé àtàwọn òbí wọn àtàwọn aya wọn bí a ṣe ń ṣe láyé àtijọ́ nìyẹn. Ní ayé òde òní tí gbogbo ẹ̀ ti di Gẹ̀ẹ́sì tó ti di ti olóyìnbó dé, látìgbà tí a ti ń ṣe ìyàwó alárédè tí a máa ṣe tá a mọ̀ sí èmi ni court wedding ni àbí ti ẹlẹ́sìn náà ni, àti ìgbà yẹn ní ọkọ àti ìyàwó lẹ́jọ́ máa ń gbé, wọ́n máa dá wà tọkùnrin bá ti ṣetán tó ti bàlágà láti ní aya. Tó bá ti ní aya yóò lọ gba ilé tó yẹ Ọlọ́run bá ti ṣe tiẹ̀ fún, tí wọ́n á jọ wà tí wọ́n jọ mọ gbé, tí wọ́n sì máa bí sí, tí wọ́n máa rẹ̀ sí níbẹ̀. Bó ṣe ń ṣe ní òde òní nìyẹn. Kì í wá ṣe pé bí wọ́n ṣe ń ṣe láyé àtijọ́ pé kò sí irú ẹ̀ mọ́ lóde òní o. Ó sì wà láwọn ìdílé kọ̀ọ̀kan tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n láwọn ní agboolé, tí baálé ilé yóò wà ńbẹ̀ àti àwọn ìyàwó wọn wà ńbẹ̀, ẹ̀gbọ́n á wà ńbẹ̀, àbúrò àtàwọn ìyàwó wọn gbọ́n máa wà ńbẹ̀ àtàwọn ọmọ wọn. Ó sì wà ní ayé òde òní. A ó wá fi àtẹ̀ránṣẹ́ wa sílẹ̀ láti jẹ́ kí kálukú sọ ìhà tí ó kọ sí bó ṣe ń gbé pọ̀ ní ayé àtijọ́ àti bí a ṣe ń ṣe ìsọdílé wa ní ayé òde òní. Kó kálukú kọ ohun tó bá rò pé ó jẹ́ bó ṣe rí tó rí sí, bó ṣe àléébù rẹ̀ náà ni bó ṣe àǹfààní rẹ̀. Tó bá di ẹ́písòdì tí a ó ṣe lẹ́yìn eléyìí, a ó sọ̀rọ̀ nípa àwọn ohun tó jẹ́ àǹfààní ti ayé àtijọ́ bí bó ṣe ń gbé pọ̀. Bákan náà a ó sọ̀rọ̀ nípa àléébù ẹ̀. Tó bá dẹ̀ tún yá, a ó tún sọ̀rọ̀ nípa ti òde òní. A ó fi wọ́n wéra wọn, a wá wo èyí tí ó ṣe ń bẹ̀. Àní rí jù báyìí lọ ní ti abala yìí. A ó tẹ̀síwájú. Ẹ ṣé.